Ifá ní arótó arótó arótòrótó àkàlà. Ọba tèmi nìkan ó tún ti rí nǹkan tó lè dówó. Owó yín nù. Nígbà tá à ń wa kùsà wa sáásá kí wàá ló dé tówó kùsà wa ṣàdédé dá. Ó ti pọ̀ jù, kí ló dé? Ntọ́tọ́ sẹ́rù kò fẹ́rù ntọ́tọ́ sẹ́rù kò jọ mọ́ orí jẹ. Ẹ gbà wá láàyè ẹ jẹ́ káwọn ọlọ́ọ̀bá agẹ̀sìnkólé. Agẹ̀sìnkólé. Ṣé mo sọ pé kò ní padà wá mọ́ ni? À ń lọ bí. Obi olómi tútù ni mò ń fọ. Kò ṣá olómi tútù ó ṣe wò. Wọ́n ti tẹ̀lé kan ibẹ̀ náà kọ́. Kábíyèsí. Àkú oríire. Ọ̀rọ̀ Agẹ̀sìnkólé ti di àgékù ejò tó fẹ́ máa ṣòro bí agbọ́n. Adépẹ̀rù ò gbàgbé pé ò gbọ́dọ̀ ní nǹkan kan pẹ̀lú ọkùnrin. Ìsàánú mi ẹ̀dánú abiyamọ. Tani bẹ̀rù sẹ́lẹ̀ mi kàfà sí mẹ́rin. Tani tún ṣe ọlọ́wọ́ bá wò. Àgbẹ̀rẹ̀ wa wo lóde o. Olúmọ ọgbẹ́ lọ sí ọ̀run ọ̀sán kankan. Ó yá. Agẹ̀sìnkólé kan mọ́ rẹ̀ púpọ̀. Kó o gbẹ́ ọ náà. Ó tiẹ̀ sì kọ́kọ́ kó o mbẹ́ òun náà níwọ̀n bàtà ẹsẹ̀ mẹ́fà.